Lónìí, ìgbẹ́jọ́ ti wáyé lónìí ní ilé ẹjọ́ High Court Òṣogbo. Nígbà tí ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀, tí à ń retí kí àwọn defendants ó pé kí wọ́n gbé wọn jáde. Ìgbẹ́jọ́rò olùjẹ́jọ́ ni wọ́n dìde, tí wọ́n dẹ̀ fohùn léde wípé tí wọ́n fi ohùn léde. Gẹ́gẹ́ bí olùjẹ́rìí, èèyàn ọlọ́pàá IPO Hafiz wípé ó ti wà ní Osun State, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀sun láti ṣe àwọn ìwé kan kó lè láǹfààní. Náà ni wọ́n tún ní àwọn ti fi ìwé kan ṣọwọ́ sí ẹnìkan ní ìpínlẹ̀ Èkó tóun náà tún fẹ́ jẹ́rìí. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ọ̀hún tán ni à ń retí, wọ́n sì tún fẹ́ pé ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn olùjẹ́jọ́ tó jẹ́ olùjẹ́jọ́ karùn-ún Oyetunde Kadiwọn, agbẹjọ́rò olùjẹ́jọ́ ló dìde sókè tó ní bàbá Femi Falana ò lẹ́tọ̀ọ́ láti wà nílé ẹjọ́ yìí torí pé wọn ò tí ì fi wọn ò fún wọn ní VAT. Ọ̀rọ̀ yẹn pọ̀ díẹ̀ tí wọ́n dẹ̀ sọ lọ́tùn lósì wípé níbo ni VAT wà, wípé níbo ni fiat, níbo lọ́ ti fẹ́ rí fiat, wọn ò fún wọn fiat, wọ́n fà á lọ sọ́tún fà á lọ sósì. Tí ẹni tí ṣe bàbá Femi Falana ẹjọ́ yìí ti wà nílé ẹjọ́ ti pé a ti ń rojọ́bọ̀ tipẹ́, èwo tún lọ̀rọ̀ fiat sáà ní dandan àfi kí wọ́n present fiat. Wọ́n fà á lọ fà á lọ, bàbá Femi Falana ní kò sí wàhálà, àwọn máa present fiat pé kí wọ́n tẹ̀síwájú. Nínú ìtẹ̀síwájú wọn, wọ́n pe Oyetunde Kazeem tó jẹ́ ọ̀kan lára àwọn olùjẹ́jọ́. Oyetunde Kazeem tí wọ́n pè, òun ni wọ́n bi léèrè lóríṣiríṣi tó ní òun ò mọ̀ nípa sáàbí mọ̀. Wọ́n sáà sọ̀rọ̀ tó pọ̀, ọ̀rọ̀ yìí pọ̀ lọ wọ́n bí, ṣùgbọ́n nígbà tí bàbá Femi Falana máa jàlù, wọ́n jàlù díẹ̀. Ó sì onílódodo, ó ní ẹ̀wọ̀n mọ̀ nípa bí Timothy bó ṣe kú, bọ́n ṣe lọ gbé jùbì kan ìgbà kan, àwòkọ́bẹ̀rẹ̀sí ní soríṣiríṣi ọ̀rọ̀. Nígbà tí bàbá Femi Falana máa bí léèrè wípé ọ̀dà bó lẹ ṣe gbé òkú Timothy lọ dọ́ǹpù sígbò, ó ní ìgbà tí ó lóun ọ̀jọ́ àwọn ọ̀jọ́ ibì wọ́n pa á. Bàbá Femi Falana bí léèrè, ó ní ìgbà tí ó kú tí Adedoyin Rahman tó dé, ó lóun ti lọ rìpọ́ọ̀tù ní police station ipò wọn ní káwọn máa gbé lọ sí mọ́ṣúárì. Lòun fi tẹ̀lé lòun àti Adérọ̀gbà làwọn fi jọ tẹ̀lé lọ gbé jù sí inú igbóbi táwọn jù sí. Bo ní inú mọ́tò ló wà o mọ̀ kan ní ìgbà tó sọ pé òun ti lọ rìpọ́ọ̀tù ni ok. Nígbà tó lóun rìpọ́ọ̀tù tẹ wá gbé sígbó tẹ lọ rìpọ́ọ̀tù ní police station làwọn ò lọ ok. Inú statement olówó mọ mọ́tò Adedoyin dáadáa,
ó dẹ̀ nígbà táwọn ọlọ́pàá fi yẹn lábújá ó dá lọ́bọ̀ òun kọ́. Ẹ má jẹ́ ń tàn yín. Ó dùn ọ́ tó ní ẹ Adédoyin ò wá sí kò tiẹ̀ dé òtẹ́ẹ̀lì rárá kò dó òtẹ́ẹ̀lì rárá. Síbẹ̀ kò sí ó di àkókò yìí làwọn ní kánú wọn ti ní Adédoyin wá. Ṣùgbọ́n ní báyìí lọ́la ìgbẹ́jọ́ òun ṣe ń tẹ̀ tó jẹ́ ọ̀kan láwọn ìṣe sanis òun náà máa tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ tàbí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó bá di ní ọ̀la. A jẹ́ pé ẹjọ́ òun kò tí ì tàn síbẹ̀ ẹjọ́ òun ti tàn síbẹ̀ pẹ̀lú ògùn ọlọ́run lọ́la òde yìí á tún tẹ̀síwájú ní ilé ẹjọ́ Osun State High Court ní Òṣogbo níbẹ̀ láwa yìí. Ìbíláwa yìí wà fẹ́mi Falana náà sì ti ṣàdéhùn pé àwọn náà máa wà níbẹ̀ lọ́la torí pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti jọ sọ tẹ́lẹ̀ àwọn statement mi torí ẹ mọ̀ pé charges wọn báyìí ó ti di 18 charges wọ́n fẹ́ máa exonerate ara wọn díẹ̀ díẹ̀ wọ́n ti ṣùgbọ́n statement tí wọ́n ti kọ́lẹ̀ àtọ̀rọ̀ tí wọ́n ń tọ́ nísìnyí ọ̀rọ̀ tí wọ́n sọ nísìnyí ó fẹ́ máa takora wọn pẹ̀lú ògùn ọlọ́run ní ọ̀la 16th of December 2022. Àtúnbọ̀ wá sí ilé ẹjọ́ Osun State High Court àtúnbọ̀ wá pẹ̀lú ògùn ọlọ́run. Ẹ ṣeun. A máa sọ fúnlẹ̀ ẹjọ́ pé a ní ìwé látọ̀dọ̀ ìjọba láti ṣẹjọ́ yìí. Lérìfẹ́ kí ló wáyé ní kóòtù lónìí? Àwọn kan jẹ́rìí fáwọn tá a pè lẹ́jọ́ lónìí. Àwọn yìí máa jẹ́jọ́ lọ́la nítorí ṣe mọ̀ pé àti ṣe ẹjọ́ tiwa so tiwọn ló kàn ń sìn ìyìn àwọn tá a pè lẹ́jọ́ so àwọn ló ń wí tẹnu wọn ń sìn. Níwò bá dọ̀la a máa wo bíi tí a máa bẹ́jọ́ dé. Sure.